àwa wá o àwa ọmọ Leluji Òìjefòn èjà ẹ̀yìn àmọ̀ tún wá o àwọn ọmọ ṣùkú mi náà bẹ́ẹ̀ gan pẹ́ kí n ti rí o ṣé àti ṣetán àti kọ̀wé ó yá English and Lelújí English and Lelújí a Àkíkàágbá b balùwẹ̀ d dúògò e èkéègbè ẹ ẹ̀kúwẹ́ f fọ́ndùgbẹ̀ g gwọ̀gwọ̀ gbì gbàmùgbàmù r gèrè i háàhá i ìdẹ̀m̀dẹ́ j jẹ̀ k kódòkódò l lòdùdú m mọ̀yúná n nẹ́ ó òrè ọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ p pòpòkú r rìnwò ìwò s sùmẹ́ǹtì ṣ ṣúkọ́ t tẹ́rẹ́ hu ùrọ̀ wí wà yí yèyí ṣé ó yé wọn òye wà yékéyéké tíṣà mi ní ṣùkú tíṣà mi ní ṣùkú ẹ kọ́ mi dáadáa tíṣà wo ṣe ó dàbọ̀ ó dàbọ̀.